Olú-òjé máa ń fẹ́yàwó tó pọ̀. Ta ló lè ka ìyàwó tí mo ti ní? Mo tún máa fẹ́ sí o. Torí àwọn ọmọ sì tún máa fẹ́yàwó. Ẹni tó lè wá dùn. Aya ọba ni mí o. Ẹ máa rìn bí aya ọba. Ẹ máa ṣe bí aya ọba. Tọ́wọ́ ní kí ló dé ẹlẹ́yìn ìyàwó Olú-òjé. Àbí aya ọba ẹ ṣé mo dúpẹ́. Inú mi máa ń dùn. Ó ti ní pé ọ̀dọ́ lèmi náà. Ẹ má bá yàn jalè, ẹ má bá yàn pààyàn, ẹ má bá yàn jà, ẹ má ṣe èèyàn léṣe. Ṣùgbọ́n ní ìlú yín bí ó ṣe máa lọ síwájú, ó dọwọ́ èmi àti yín. Ẹ jẹ́ ká jọ ṣe kó dá àdúrà yín àgbà o. Ẹ dàgbà. Ẹ̀sẹ̀.